gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, má máa ṣẹ́ kọ̀ọ̀kùn, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé ọkọ, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé àná, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé bàbá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ìdílé ìyá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ibi iṣẹ́, ogun inú ìjọ, ogun èèyàn mímọ́, ogun amọ́niṣẹ́ ni, afàìmọ́niṣẹ́ ni, àṣẹ tó bá ń dẹ̀rù, ogun alárùká, gbogbo ogun tó ní òun ní jẹ́ kí n lọ, gbogbo ogun tó takuti ayé mi, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, gbogbo ogun àìláyọ̀ láyé, àìrọ́mọbí, àìrọ́kọfẹ́, àìráyání, àìríṣẹ́ lọ́wọ́, àìtẹ́gbẹ́, àṣetì, àmúbọ́, ìjákulẹ̀, ìkùnà, orí burúkú, àṣetì, gbogbo àfààtú àléèbá, gbogbo ogun àìsàn, Olúwa bá mi ṣẹ́, gbogbo ogun tó ní kí n fò kí n ṣe, Olúwa bá mi ṣẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, alógun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ìrókò tó gbàbọ̀dé bíbẹ́ la ó bẹ́ má bẹ́ dànù, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́, ìrókò tó gbàbọ̀dé dídé la ó bẹ́, ogun òlélelele kọ́ Ọlọ́run má ṣẹ́. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ má kọ́, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́, má gbà fún Olúwa. Gbogbo ogun tó ń jà mí lábẹ́nú àti èyí tó ń jà mí ní kọ̀ọ̀kọ̀ o, Èdùmàrè gbé mi lékè gbogbo wọn kó tó di pé wọ́n bà mí láyé jẹ́. Gbogbo ogun tó lélele jọjọ́ orí mi lọ, gbogbo ogun tó bá mi dàgbà bí mo ṣe ń dàgbà, Olúwa bá mi ṣẹ́wọ́lẹ̀ lónìí, ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe, gbogbo ìdààmú tó lélele jọjọ́ orí mi lọ, Jésù olùgbàlà bẹ́ mi gbẹ́sẹ̀ lé, ọba mímọ́ jà fún mi o, jà fún mi o, níbi gbogbo tí wọ́n ti ń perí mi níbi ní àgbáyé, Olúwa jà fún mi o, jà fún mi o, nílé bàbá jà fún mi o, bàbá jà fún mi, nílé ìyá jà fún mi o, níbi iṣẹ́ mi jà fún mi o, nílé ọkọ mi jà fún mi o, ibi tí mo ti fẹ́ ọkọ, ibi tí mo ti fẹ́ aya, ìwọ náà máa sọ tiẹ̀, níbi gbogbo tí wọ́n ti ń perí mi nílé bàbá, nílé ìyá, níbi gbogbo níbi tí wọ́n ti ń perí mi níbi àgbáyé, Olúwa lọ jà fún mi, Olúwa jà bí iná, Olúwa jà bí àrá, Olúwa jà bí ìjì, ìjà yìí tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ, ìjà yìí tèmi kọ́ o, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ máa jagun lọ, ẹ̀mí mímọ́ gbéra nílẹ̀ sọ́dọ̀ gbéra lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa gbéra, májẹ̀mú gbéra lóde ọ̀run, gbéra májẹ̀mú gbéra lóde ọ̀run, májẹ̀mú gbéra lóde ọ̀run, májẹ̀mú gbéra lóde ọ̀run. Lónìí Ọlọ́run máa jà fún mi àti ẹ. Ipá mi ò gbé Olúwa, ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká, ipá mi ò gbé, agbára mi ò ké, Ọlọ́run mi ẹ dìde fún ọwọ́, àní ipá mi ò gbé, ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká, Ọlọ́run mi ò ẹ dìde fún ọwọ́, Ọlọ́run mi ò ẹ dìde fún ọwọ́, ẹ dìde fún ọwọ́, ẹ dìde fún ọwọ́. Lónìí Ọlọ́run máa jà fún èmi àti ẹ, ó máa ṣẹ́ gbogbo ayé wa ní àṣẹwọ̀lẹ̀, ó máa dojú wọn bolẹ̀, ó máa run wọn wómúwómú, èmi àti ẹ máa láyọ̀ lórí ilẹ̀ alààyè, a máa ní sinmi, ọ̀rọ̀ a máa níyanjú, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa máa níyanjú, ìṣòro ayé wa máa dóhun àmúpìtàn lórúkọ Jésù, máa láyọ̀ lórí ilẹ̀ alààyè, wọ́n náà máa láyọ̀ lórí ilẹ̀ alààyè lórúkọ Jésù, àmín.